Táwọn wo ni babaláwo, àwọn wo ni oníṣègùn, àwọn wo l'Adáhunse, àwọn wo ni awòsùnṣe kan. Ó ṣe é pọ̀. Ẹni tí wọ́n bá ń pè ní babaláwo sọ̀mọ̀ pé ó kàn ó dùn pé ń bọ̀ jẹ́ pé iṣẹ́ tọ́run mi là ṣe iṣẹ́ mímọ́ ni. Oníkálukú ló fẹ́ jẹ́ oníkálukú ló fẹ́ jẹ́ babaláwo onífá ni wọ́n ń pè ní babaláwo. Oníṣègùn ọ̀sán ìlú lórí wọn o, Ọ̀rúnmìlà ló lórí àwa babaláwo, ọ̀sán ìlú olórí àwọn oníṣègùn, ẹbọra lòun òun náà sì wà. Sọ nǹkan Ọ̀rúnmìlà padà rà lẹ́rú lókùnrin nínú Ògúndá méjì, Ọ̀rúnmìlà padà rà ọ̀sán ìlẹ́rú tóun náà tó ń sọ fún Ọ̀rúnmìlà pé àwọn ewé ìdá láwọn ọ̀nà kan, ṣùgbọ́n ọ̀sán ìlú olórí oníṣègùn wà lọ́tọ̀. Tó máa ń dùn mí ni pé àtàwọn agbófinró ni o, àtàwọn tí wọ́n wà nílùú ni o, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ yàtọ̀ láàrin babaláwo àti oníṣègùn. Igun mẹ́rin l'Olódùmarè sílé ayé. Babaláwo wà, ńgbà ọ̀sán ìdé oníṣègùn wà, ńgbà aláàfáà dé aláàfáà wà, àwọn tí wòlíì wọ́n wà, wọ́n pè àwọn pásítọ̀ wòlíì, wọ́n kàn pè àwọn lórí sísì báyẹn, nǹkan kan náà ní ọ̀nà mẹ́rin láyé tó ń sùn. Kò sí papọ̀ mọ́ra wọn. Àwọn oníṣègùn wà lọ́tọ̀. Nínú àwọn oníṣègùn láti rí tọ́pọ̀lọpọ̀ ń pidán oníṣègùn ni. Nínú àwọn oníṣègùn wọn náà ń jáwé, wọ́n ń tó oògùn, àwọn kan máa ń so oògùn ni, àwọn ò ní béèrè pé kí ní báwo ni káwọn ṣe ṣe. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà ẹ̀ẹ́dà fásitì ètùtù ní Ọ̀rúnmìlà, ètùtù lọ́pọ̀ jù. Inú Ifá tó bá dá, Ifá ní ọ̀dà pé ewé tó lò, o ní ọ̀dà pọ̀ nǹkan tó fi ṣe nǹkan tó pọ̀ tó fi yàtọ̀ fúnra wọn. Ọ̀rúnmìlà kàdà kàrú ó sì lè bí wọ́n bá ní wọ́n tẹ̀lú kan o, wọ́n tẹ̀lú kan níbi kan o, wọ́n ṣe níbi kan ò lè gbọ́ pé wọ́n ní wọ́n fi báíbù tẹ̀. Káàkiri àgbálá ayé Ifá ni wọ́n fi tẹ gbogbo òru. Bó o dé Jerusalem, Ifá ló bẹ̀rẹ̀ rẹ̀. Bó o dé Mẹ́kà, ikú àwọn bá sọ̀tàn, Ifá náà ló bẹ̀rẹ̀. Wọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló bẹ̀rẹ̀. Wọn ní bàbá tó bàbá ànàbí ẹlẹ́sìn ìbílẹ̀ ni ìpínlẹ̀ wa fẹ́ sọ. Tó ti yé yín, Ifá ni ẹ lè gbọ́ pé wọ́n wá ní wọ́n fẹ́ tẹ̀lú kan o, ẹ lọ fi oníṣègùn, ẹ lọ kó oníṣègùn ní ọ̀tẹ̀lú o, bó ló ti fẹ́ tẹ̀, kí ló fẹ́ fi tẹ̀. Ṣùgbọ́n nípa ìtọ́jú ara láti mọ oògùn tí ń ṣèwòsàn, ẹni tó bá dúró tí ń tọ́sàn ìfilélẹ̀ tí ìsìnkú onírọ́ oníṣègùn ni wọ́n ń pè. Tó ti yé oníṣègùn wọn pè babaláwo, onífá, Adáhunse, àwọn yẹn gan-an ni. Adáhunse ọmọ pé èdè ìlú máa ń mú kí wọ́n máa pè lóríṣiríṣi èdè ọ̀pápọ̀, ṣùgbọ́n oníṣègùn jẹ́ jáwéjágbò, àwọn ní jáwéjágbò ni, àwọn ní oníṣègùn ni, ó yàtọ̀ síra wọn, àwọn agbófinró àwọn ọmọ yàtọ̀ láàrin lẹ́lọ́mi bá ti. Ta ni àwọn wo l'Adáhunse? Adáhunse àwọn babaláwo náà l'Adáhunse. Ìlú mi ni mo fi sọ fún ọ pé ìlú mi ló ń pè wọ́n bẹ́ẹ̀. Adáhunse tí ọba dá kò lè mọ tí ó ṣe. Adáhunse bí ọba nígbà ọba dáfá náà ni wọ́n mọ àwọn ni àrẹ̀lẹ̀ Adáhunse, àrẹ̀lẹ̀ oníṣègùn wọn a máa wí báwọn. Tó ti yẹ ọ babaláwo ni Adáhunse tí ń dá tí ń rú. Ibi tí ìyàtọ̀ ti wà bẹ́ẹ̀. àwọn wà láwòsùnṣe kan. Ó ṣe àwòsùnṣe kó sọ̀rọ̀ pé ńgbà tó gbogbo nǹkan ọ̀pọ̀lọpọ̀ nílò àjànù sí. Nígbà tí bá wù báyìí n tí ń rí ìwò òrí, ẹni tó wẹjú n tí ń rí ìwò òrí. Tó ti yé àwọn yẹn ní àwòsùnṣe kan. Tó bá wòsù ìwò òrí tí ń rí, ọ̀pọ̀lọpọ̀ sì máa ń sòótọ́ nù wọn tí ó sọ pé nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ ọmọ tí ó ṣe lè. Tó bá rí kú lágbájá àríkú pẹ̀lú rẹ o, kí ni ó ṣe tí òfin ní kú? Ọ̀dọ̀ ní Ifá ni ó wà sọ pé ẹ ṣe nǹkan báyìí, tí ọmọ bá jábì kú, Ọ̀rúnmìlà ni ó sọ di ẹni tẹ́ni rẹ̀ gùn. Wọ́n gbé kúdè sí lọ́rùn, wọ́n ó ṣe oríṣiríṣi sí lọ́rùn, ìṣẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà nù. Tó ti yé yín, ṣùgbọ́n àwòsùnṣe kan ó rí nǹkan ṣùgbọ́n ẹ̀yin ò rí làwọn èèyàn fi sọ di àwòsùnṣe.